Victor Ọmọdútọ́lá ọmọ wọn ní Ijebu Òde ọmọ wọn lọ́dún ẹ̀kínmọ̀gùn orógbájọ́ ọgbọ́n òbí àbíkú dànù lórí rẹ̀ gbéra nílẹ̀ odidi ọmọ akí. wọ́n là níyò ọmọ Odútọ́lá lẹ́bọ̀dì wọ́n là níyò ọmọ Odútọ́lá sẹ̀wẹ́lúdẹ́ sákọ́ sí wọn sẹ̀wẹ́lúdẹ́ kájọ àárín o. Victor máa gbọ́ ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó ṣe kẹta lulẹ̀ ẹ dápẹ́ mọ́jẹ́ kó ṣe kẹrin ìwọ ló kàn. olúwayé fàájì ìwọ ló kàn. ire owó ìwọ ló kàn. ẹgbẹ́ kìíní ọ̀hún wá ìwọ ló kàn. kíní mi ni ìwọ ló kàn. ọmọ lọ́jọ́ ìbí ìwọ ló kàn. ọmọ wọn ní Ìjẹ̀bú ìwọ ló kàn. bàbá àbèjì ìwọ ló kàn. Victor Odútọ́lá ìwọ ló kàn. ọ̀gbẹ́ni ọjà ìwọ ló kàn. ọmọ wọn l'Ondo ìwọ ló kàn. Victor Odútọ́lá olúwayé fàájì let me see you dey buga. golololo golololo buga wọn. afọbajẹ golololo golololo buga wọn. ọ̀gbẹ́ni ọjà golololo golololo buga wọn. olúwayé fàájì ní dábíṣẹ́ ọ̀. golololo golololo buga wọn. bàbá àbèjì golololo golololo buga wọn. ọmọ lọ́jọ́ bí golololo yege golololo buga wọn. àtọ́tọ́ àdùkẹ́hùn ó tara wájú mo lẹ́jù ni mí wọ́n jọ mẹ́lòmíì lọ ọlọ́jọ́ òbí òní òkú ọ̀nà o. Victor Odútọ́lá èké ọ̀gbẹ́ni ọjà olúwayé fàájì ní dábíṣẹ́ lórílẹ̀‐èdè UK. ọmọ Odútọ́lá tí ń ṣe gbajúgbajà oníṣòwò tí ń ta táyà níjẹ̀bú Òde. afábájẹ́ ni mò ń pè rí un. bàbá àbèjì mo gbé ògbéra nílẹ̀ odidi ọdún ẹ̀ lóde. ó ti sẹ́nu èyí náà wá ṣètẹ̀ ní ìsìtòwótọ́ ọmọ ta ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. adára lẹ́wà ọkùnrin akíkanjú ọkùnrin mẹ́rìndínlógún. gbogbo ọjọ́ kejìdínlógún oṣù keje ní sọ́jọ́bí rẹ̀. ọmọ wọn lórílẹ̀‐èdè UK àti Amẹ́ríkà. mo pẹ́ lílọ bíbọ̀ rí wà ní bárayẹnu lágbára Ọlọ́run ọba. ayé oníjù wá sínú kolo mọ́ bí ẹ̀kọ́ yẹn gan. àwọn ọ̀rẹ́ rẹ̀ ní Derbyshire àti ní Brooklyn nílùú New York. àwọn náà ń kí ọgbọ́n kú ọdún. ọmọ ìyá oníṣòwò tí ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Victor orógbájọ́ ọgbọ́n òbí àbíkú dànù lórí rẹ̀. mo ní kùyẹkùyẹ ládìyẹ ń jẹ wá dàgbà wá darúgbó. ó mọ̀mọ́ nífọ̀dún èyí sáàsì mọ́. mo ní kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. ojúrò níríbí ó ní mọ̀sàrẹ́ ọmọ. ayọ̀ oníkú máa lórí mo lọ́mọ oníkú máa lọ́wọ́. wọ́n fọwọ́ pa òwò fẹ́ rí kíjọ́ bí. ọ̀gbẹ́ni ọjà afọbajẹ bàbá àbẹ́jẹ́ ìdílé ara àsokùn ẹ̀dúnjọ́ bí ó bọ́mọ ni mo ń pè é rí lọ́wọ́. òní ní sọjọ́ bí rẹ̀ ọwọ́ ìdílé àwọn bàbá rẹ̀. mo pẹ́ ní Ìjẹ̀bú Òde. ọmọ láyé òde láfọ ọ̀sẹ̀ tí yìí fọ́ fọ̀dànù. ọmọ òjìlẹ̀ kó òde rẹ̀ mọ́. ọmọ odò balẹ̀ rọ kẹ́mukẹ́mu. ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọdún madé ọmọdún mọ̀sùn padì ìyẹjẹ. ọmọ rájò joyè ọmọ fọwọ́ bí ẹni fọyàn hàn gan. Ìjẹ̀bú láti náwó dọ́là kẹyìn fọ́tọ́dé. èyìnbó dé lówó òun pọ̀ sí i. ọmọ ẹlẹ́yìn kúlẹ̀ àdéwìrè. òsàjẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pẹ́. ìtọ́ Jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó tírín Jẹ̀bú owó ìkẹrẹ̀gbẹ̀ Jẹ̀bú owó ni. gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ní wọ́n lọ́wọ́ lọ́wọ́ o. ọmọdún mọ́dé o ọmọdún mọ̀tò padì yẹjẹ ọmọ aládìyẹ o kòkò màgà tí fẹ̀yìn ẹ̀yẹ́ bí àwọn kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Victor Odútọ́lá bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀ ní ọwọ́dìlẹ̀ mọ̀mọ́ tó bí ọlọ́mọ. mọ́lọ́dọ̀ọ́dún ẹ̀kímọ̀gún ọmọ múlá méjì sójú sóògè Ondo méjì ìlà mẹ́rin. Victor Odútọ́lá o ọ̀gbẹ́ni ọjà bí wọ́n ti pèrè àwọn mọ̀mọ́ tó bí ọlọ́mọ ni. ará ìlàgbẹ̀dẹ ni wọ́n ọmọ wọ́rin tún ìrọ̀gbẹ̀dẹ mi sùtù lọ́nà tí ire. ìrèdí wọ́n ti mọ̀ ló bá mi mọ́kọ́lọ́.
wọn roko ìṣe onírè wọn yẹ̀nà ìṣe onírè wọn kú ti gbọ́dọ̀ pẹ̀ ẹ̀rú síwájú ẹ̀rú onírè nírọ̀kọ́ nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ ìwòfó onírè wọn rọ̀ gbàjà ọmọ bíbí onírè wọn rẹ̀ mú sẹ́kẹ́lẹ́ ẹ̀mú sẹ́kẹ́lẹ́ ni wọ́n rọ̀ dẹ̀rẹ̀ mọ̀mọ́ tó bí ọlọ́mọ máa dọ́kọ̀ níbi òun gbé so máa sọ ọ̀run gbẹ̀ngbàlè ọmọ fínà ìjọ alágbẹ̀dẹ ò bá fínà kọ́ tọ́lọ́kọ́ta ládàá wọ́n mọ̀ rò lọ́nà oko ni wọ́n ní ayé rọ̀ ń fẹ́ ó ti múrin jẹ nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ ó ti sọ́dún èyí náà adára lẹ́wà ọkùnrin ó kéré lẹ́yẹ o ọkùnrin tí ń wẹ̀ lọ́dọ̀ o tí gbogbo ọmọbìnrin yóò wọ́ ọ̀sẹ̀ wọ́n pẹ́ tèmi ní ògbà tèmi ní ọ̀sẹ̀ wọ́n níbẹ̀ yóò bá jókòó ẹni a sì mọ̀ jẹ́lé ẹni ọ̀gbẹ́ni ọjà Victor Odùwútọ́lá wọ́n mọ́kùnrin wọ̀nyẹ gbọ́rọ̀ bí ẹni wọ́n wẹ̀kùn lẹ̀ ó ti sọ́dún èyí náà wọ́n ṣe tẹ̀mí sí ikú nípa ọrọ̀ oníjẹ́ ń wá ọ̀tí lágbára Ọlọ́run ọba aládùúkẹ́lẹ̀ mi jẹ́ ọmọ ìyá mọ̀sọ́ ti jẹ́ orí tó kẹ́ ẹ pèsè bí ẹni láàyè Victor